arakunrin ajeji to wonu ilu wa iwa arakunrin tani o nbo lo ti wa to pere lajipo anikulapo beadide anikulapo won ma dupa e iwo ni arakunrin ti won pe ni anikulapo oruko mi ki se anikulapo saru loruko mi aso fini mo ho kabisi bu bu pa ta ba tin wa yin lafin mu ya ro mu mu ya re la tin ba yin mo fa soke lafin I'm going to be the one who's going to be Ni ka mo ni o mo ro mo pe ranse.